mo bójú wáyé ò wáyé ṣámálámálá. mo bójú wáyé ò wáyé ṣámálámálá. mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o. mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. kí ni dé sí Yorùbá o ọmọ aráyé, kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o. yeyeyeyeyeye àwa máa ṣe ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jìra wọn lẹ́sẹ̀ nítorí ipò. wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre pẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún kó lóko wá mú. ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ tì sẹ́yìn o. Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yorùbá ronú o. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá. wọ́n bá gbá wọn sókè wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. àwọn tí àìfẹ́jọ́ tún ti dẹni àtijọ́, Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ wọn fọwọ́ lọ́wọ́. bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yorùbá ronú o. oríkì màá burú títí kó bógún ọdún, lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè ká pọ̀ Balùwàyé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mo pè ìyá o. ilẹ̀ dákun gbà wá o. ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. alákòókà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àdúgbò òjìbì tí ka ìkàlẹ́nu mọ́. àtẹ ìka ọkọ tí a pèlè. ọgbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé. àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ ò kéré gẹ́gẹ́ o. àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe òtòwó tọmọ o. àwa gorí ilẹ̀ yìí pẹ́ o. Odùduwà dá wa láre o ká sì máa rere jẹ́ o.